matter aṣọ eléyìí yàtọ̀ ṣayọ tó wọnú omi tó ń bó. ṣe rí ṣọ́ọ̀bù tó wà lọ́kàn wa yẹn ẹ̀ẹ́dẹ́bẹ̀ wọ́n ní. ìyá ẹ̀yin ni mo wá bá nítorí mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ kẹ́ láti yín kẹ́ tẹ́tí kẹ́ gbọ́. ẹyẹ burúkú mà nìyí o ìwọ ìyá ìkà burúkú yìí wàlẹ́ o yẹ lẹ́ni tó yẹ kán máa wò mọ́ yẹn pé ìyá yẹn ni. alájà torí Ọlọ́run ó sì fi kíkí kó gbogbo kọ́sọ́mà mi lọ́wọ́ ọmọbìnrin mi. ohun tí ọmọ bá ṣe fóbi ó ń fúrúgbìn ni o bóyá ẹ̀rín ló máa fi ká ni o bóyá kan yòókù ni o òun nu Ọlọ́run. àtọ́lọ́ burúkú báyìí ni ọ́ sórí rẹ burú ni. síbẹ̀síbẹ̀ mọ́ mi. ṣé o gbádùn rẹ sọ̀hún àjàlá tá nà mẹ́bí wọn náà ni. màámi èyí tí òye yóò pọ̀ ju tó yẹ yín lọ. ṣé bí ìgbàgbọ́ ẹ̀ ṣe mọ náà rí. bó o bá bá mi bọ ìṣàjú mi gbé òòṣà yóò mọ̀ parun nídìílé mi. ẹ̀sìn lèmi ń ṣe mi ò ṣẹ̀ sí o yìí sì lè forí mi balẹ̀ fún ẹnì kankan lẹ́yìn Ọlọ́run ọba tí mo ṣe àná o. òkìrùn kíná mo fa tẹ̀sí bá àfaná mọ́ra. gbogbo jàmọ́ mọ́sálásí àti àwọn alásàlátù lọ́ọ́ rán wa sí. orí mi burú. ta lẹ́ni tó ṣe àwọn ẹni onítọ̀hún ó yà ni.